eje koko ya sodo awon onisese oniranu to awon lasese to gbara awon onisese yen mo ri opolopo won ti won gbe video mi ti won play ti won soro ajantuka ti wa laarin won o awon ti dechu sun won laarin o ori gbogbo yin ti daru gbogbo en tan pe ni la lasese pe ode ni ke to bere were yin ke to bere we nkan la wa tin se on tan se nu ta tun bara wa fan tan fa se ko to mu were eyin ota olohun yin ko la wa tin fa on ta wa fa se de ri iun ti e mo ni wipe gbogbo eda ti o ba ti gbara lolohun osa ti o to olohun lo ma ma sin ati so fun yin tele wi pe egbon e mo yato laarin oro ati oran ayi mo yato yin lo fi ya je yin lowo kede ri omo oponu ti e fe ba ye eje to wa ni kilo ko be n ton pe be n lo ni na o e ba mi ko be yin ni lo ni prison ni lo ni yen e ko fe ba ye omo yen je ni tori pe ohun lo ma mo bi ta ra ohun ku si bayi wala ma ta ro nkus sa gbogbo ten se ranu yen e kon da kun oro omo yen ni wala tori pe n to to ye mi e ba mi te love like and share ohun to ye mi po oro omo yen ni pe popa ta gbese jika lo oro omo yen popa ti a gbese jika bayi ihun to wa neyin oju ti waju lo ihun to wa leyin oke kura ada fun jare ada fun e mo lo ni ko ni baje fun jare oke kura mandala awon ko ni mandala awon ko ni oke kura iyo ti mo gbo oke kura mo ni ah ilorin to lo irin beleta seyan ilorin ma lo irin beleta seyan tẹtẹrẹ ọmọ tẹ ọmọ tó wà lókè kúra yẹn ẹkọ fẹ báyé ẹjẹ ni torí ọpá tí wọn gbèsè jìkà ni èyí tó wà lẹyìn ojú tíwájú lọ ọmọ yẹn tẹtẹrẹ ihun tí ẹ mọ ni wípé gbogbo gbèsè tẹ lọ gbé ẹ wọn lọ kọ wọn lọ ṣe fundamental human right wọn pariwo wọn lè gbọba lọ sí kóòtù wọn gbé kan fundamental human right kò stop criminal case abẹ́gbọ́. You are welcome, Ajabasira. Walaikum salam. Fundamental human rights could stop a criminal case. Criminal case in Lontier. So that gbogbo te n se yen abe wo lo mo pe ko si bo se le nko worse to laarin awa musulumi lodo temi mi o le ma fi keferi ba musulumi ja olohun ma je e kan nko ti video mi e kan fe ma lo sibi to wun yin ni mi le ri musulumi nle ki ma wa support kefere laye olomo e kira pada saburu imun to de nsele lori ta lọlọhun yen ati former ye osun gbogbo musulumi aye la fowo so opo le lori afo lori buruku musulumi ti oni natu botan re lo ma ni pe imun to nsele ni lọrin yen o oro ta lọlọhun ati former ye osun ipo ohun oni sinen to ma support lọrin lori e so that gbogbo aye a support ara wa lori e ni gbogbo musulumi to wa laye bi kibi ti musulumi le wa lagbaye gbogbo musulumi aye parapata la support mu ilorin tori pe islam la ri ni lorin ti e fe baja lo ye ki gbogbo musulumi fowo so wopo ilorin ko la mo so kini ko fun yan kan mo ni gbogbo ohun tí mò ń ṣe lórí mídíà ìlọrin kọ́ mò ń ṣe fún o mò ń ṣe fún ìsìláàmù tó wà nílọrin mò ń ṣe fún torí pé mo rí pé ìsìláàmù lọrin yẹn ni wọ́n fẹ́ dájú kọ tèmi náà dẹ̀ jẹ́ kan nínú mùsùlùmí lágbàáyé tí mo dẹ̀ ní tí mo jẹ́ sọ́wọ́tù tèmi náà ní péjì tí mo lè fi polówó ẹ̀sìn mi lèmi náà ṣe ń sọ̀pọ̀tì ìlọrin ló yá pé mo ṣe máa ń dúpẹ́ pé tí lọrin bá wá compensate mi mo ń ṣe tí mo rí nítorí tọlọ́hun ni mo ń ṣe nítorí tí ni nítorí tọlọ́hun ni
ohun ti yan ba de nse nitori to Olorun lo mo wi pe aye o ma bue awon kan o ma fe awon kan o ma pegun awon kan o ma mo awon kan won ni mo se nitori Olorun lo se nse to ba ko tori to Olorun ni ma se nti won se lo o gbodo weyin o gbodo weyin lo ja si pe gbogbo nti awa nse ta fowo sowo po esin wa la n protect nitori pe a mo pe yin keferi yen esin to wa ni lo ni yen lo n bi yin nu oba Olorin to je emia ti o n soba keferi lo n bi yin ninu Olorin to je ilu esin ti awon afa awon wole Olorun jade nbe ju ohun lo n bi yin ninu lo ja si wipe awa musulumi a ni woran pe ki awon elebo ni pe awon fe bi ilu Olorin wo lai abadan koni sele lai abadan ko si won ti mo le ri to ma fe dun mi lara awon mo Olorin abi lara awon kan te pe won wa kan te pe mo ri pe tawon awon igbogbo aye ni pe ku die ka to ki wa tori e ki wa ni mo fe ma wa fi Olorin sile ma wa support awon elebo a'udhu billahi minash shaitani rajim Olorun ma lo mi lu aburu tori pe ko daru pe inu authority lojo ona musulumi lokan lo mo wa sugba ni lo authority wa lati fi agesi ilu Olorin tori pe esin to wa ni ilu Olorin la protect esin ni ti yan ba wa mo pe nitori Olorun lo se nse o ni wariwo ja ihun to nse yen ni wa ma wa se lo wa ma ba lo so that kele ma je isi fun gbogbo awon oponu alasise oponu awon alasise ti won ko awon tin bara won ja iro o awo bara wa ja nitori ti yin o awon ti a ri pe o ku die ka to lara ara wa to sokun fa ohun to meyin na ma wa da soro wa iyen la yanju laarin ara wa to be ko se eni ti o mo wi pe odun meje odun mefa seyin ko se eni ton bida ko se eni ti won bida ninu awon lasise to ma ni pe o fe soro musulumi oro awon afa lori media enikan lo de lo ta gbogbo awon afa wa lopo lori media yen SAHEED SHITTU ohun lo bere si ni yakayaka awon afa wa lori media ohun lo bere si ni bu awon afa wa lori media ti gbogbo awon elebo yi na de n wo bo se nse gbogbo ruko ti o da to fun awon afa wa gbogbo awon iro to pa mo awon afa wa lawon elebo yi na dide so da ta ba wa so pe ihun ti o nse yi ko da ta ba wa nitori ta ba tu wa n bara wa fa lo nitori pe ko jawo eyin ko le sasi wa se asasi te ma ran bebi ni were niyin ni e gba pe je ijejo mo ti lali gbogbo awon were aje lo fita mi o te ti sa lo gbogbo awon aje fita mi ni sa lo a ri yin mo gbogbo yin aje yin ti pada wa e aje sa si mi e yo si mi mo tu wa nu moto bayi e yo si mi e nogun e ni nkankan koda ke nogun ogun gan ko to oba ta wa nsin so that e ma ma lero pe boya asasi yin abe fun yin ni wo awa nfa ohun ta wa nfa so that stand it emi lori ohun ta wa de nfa ile mi tun fe so leni so that kan kan ma gbe awon elebo won lo elebo awo ogbeje elebo okan lomo ogbeje elebo bakan na okan lomo o ba Ilorin ja fun gbogbo eyin lolufe te n pe wa pe okan lomo e ma ba won Olorin ja ise owo yin ni eyin na le gbiyanju wallahi ta'ala isma bila sila ila ila wa emi ali mi adiyo omo ko we mi o ba enikeni ja nilu Olorin mi ba won Olorin ja awon toro ti da wa po tele ki wahala ta l'Olorun yi to bere awon toro ti da wa po ohun la si ojo wa lori oro wa a ti jo wa lori oro wa ti na ba de tan laso eje oni tan le kona ti awon oba ti mo wipe asiko ta wa yi awon kan tun ti nwo wa ipe o je ka awon kilo fun were aja awon to n gbo pe
ko dake ju gbo lasiko yi tawon ba ti mo pe ye kawon so fun pe egbere aja yi o de ye gbo lasiko yi tawon ba ti so fun awa no ni ye ma yiwo lu won bo ti e ja si wi pe a le wo ye die wi pe nitori awon ise kan to nlo lowo lowo bayi ta de ri pe inu awon ti won sabosi fun islam yi to sabosi fun islam eyin lorin yi ti won sabosi gbogbo muslimi agbaye yi awon na wa lara awon ti won gbe awon oro kan dani nipa oro to nsele yi debi pe ti eyan ba wa ni bi ejo ba se gun be la se ma danu lasiko yi abuku yen le ma fe taba islam latara awon ti won nso wa ta de mo pe eni ina wa lara awon ti won target lowo lasiko yi tori pe eni to tolohun lo gege bi eyin to je bi to coordinate lati gba itore anu lati saanu iye osun amo pe bo se nsanu boye o se coordinate yen ti gbogbo muslimi agbaye ti won da si ti gbogbo ajo nse yen inu bi awon olosun yen inu bi awon elebo ba te love like inu bi awon elebo yen ipe ah why to ma gbo fun yosun why to ma da yosun lola why to ma fun yosun lowo why to ma kole fun yosun inu ma bi yin pa ni islam ti wa niyan so that binu se n bi won yen eni to wa eni to n tolohun lo lati ma coordinate eyen agbodo wo ti ise to gbe dani lasiko yi wallahi akiko to la amur agbodo wo ti ise to gbe dani yen pe agbodo so pe binu se n bi wa na la mama fire lasiko yi agbodo wo be agbodo tori e tori pe ko si bi a se mama se ti awon oponu elebo yo ni ma wo pe oro yen mama fifo won so that iyen lo fe mu wa pe eyin ko sugbon o je ke niyan na wa ronu wi pe asuko ti mo wa yi o oni glass ile oni glass ni mi o mo de ri were kan to nju oko lule onile en to de nju oko lule onile yi o de nsa pamo sa si abe oru le mi se wo mo wi pe eni to nju ko le lule onile to wa nsa pamo sa abe oru lo ti e se o mo kan to ba yo ma ju ko pale ti e na ni iwo lo gboro so fe en to nju ko lule onile pe obi asiko yi o e je ki asimi o tori ko boy ma pori aja ti won ni pori koko lo ja si wi pe gbogbo awa ti en pe mi ipe a okan lomo ma gese awon olorin o awon gboro kan ti won alabosi kan ge video mi a pe a mo bu awon olorin mo ni mi o a gese ise ti won gbe dani tori ise gbogbo musulumi ni emi yi ni mo koko bere si ni pariwo pe ki bo wa musulumi fowo so wo po ki a gbe ota olohun emi mo koko bere so atolo ba wa fun wa mu tan why ti ma wa ni pe emi na mo wa fun ma wa jese abi baba kewu gba gold to ja si wi pe baba kewu gba gold momo akitiyan ti won se lori pe ki awa musulumi le mu omode yi ora se din so to rafu musulumi leni tin ba de paro ko ba to ni mi ko se dajo fun mi baye to baba ke u gba gold kan ti se petition omo e ta ti submit e si bi ta submit e si mi sorry baba ke u gba gold gangan ko to di pe olohun kada pe ilorin lo ma go olorin lo ma kokko mu omo yen ni baba ke u gba gold won ti se petition in fact to wa pe lawyer wa le fun mi ni petition yen kin ti e fi run aye ke wo date to wa lo petition yen baba ko gbagbo ti se petition ta ti submit e ko to di pe olohun kada pe ogo olorin lo ma kokko mu ko de ti bo ninu case baba ke gba gold no ti ma se yen na tori po ba won loruko je o po won lo ni jibiti o ni won lu jibiti o gboro provide jibiti ti won lu yen so that baba ke gba gold to wa nse wahala yi ke eyan kan ma wa fi opolo awon eyan se lori media iyen ni akoko clarification mo fi ta fe clear
ti en fa ma fo polo awon esori lori media wi pe eyin lorin eyan mo lorin e dide o e